Deuteronomy orí 14 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 29. Ọmọ Olúwa Ọlọ́run yín ni ẹ̀yin ṣe. Ẹ̀yin kò gbọdọ̀ bo ara yín ní abẹ́. Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ fa iwájú yín nítorí òkú. Nítorí pé ènìyàn mímọ́ ni ìwọ fún Olúwa Ọlọ́run rẹ. Olúwa sì ti yàn ọ́ láti máa ṣe ènìyàn ọ̀tọ̀ fún ara rẹ̀ ju gbogbo orílẹ̀-èdè lọ tí ń bẹ lórí ilẹ̀. Ìwọ kò gbọdọ̀ jẹ ohun ìríra kan. Wọ̀nyí lé ẹranko tí ẹ̀yin ó máa jẹ: akọ màálù, àgùntàn àti ewúrẹ́, àgbọ̀nrín àti eṣùwò, àti gàlà àti ewúrẹ́ ìgbẹ́, àti pígágì àti ẹfọ̀n àti ẹ̀tù, àti gbogbo ẹranko tí ó lá bàtà ẹsẹ̀, tí ó sì pínyà bàtà ẹsẹ̀ sí méjì, tí ó sì ń jẹ àpọ̀jẹ nínú ẹranko. Èyí ni kí ẹ̀yin kí ó máa jẹ. Ṣùgbọ́n wọ̀nyí ni ẹ̀yin kò gbọdọ̀ jẹ nínú àwọn tí ń jẹ àpọ̀jẹ tàbí nínú àwọn tí ó lá bàtà ẹsẹ̀, bí ìbákasíẹ̀ àti ewúro àti gàrà, nítorí tí wọ́n ń jẹ àpọ̀jẹ ṣùgbọ́n wọn kò lá bàtà ẹsẹ̀, aláìmọ́ ni wọ́n já sí fún yín. Àti ẹlẹ́dẹ̀, nítorí tí ó lá bàtà ẹsẹ̀ ṣùgbọ́n kò jẹ àpọ̀jẹ, aláìmọ́ ni fún yín. Ẹ̀yin kò gbọdọ̀ jẹ nínú ẹran wọn, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ fọwọ́ kan òkú wọn. Wọ̀nyí ni kí ẹ̀yin kí ó máa jẹ nínú gbogbo èyí tí ń bẹ nínú omi, gbogbo èyí tí ó ní lẹ́bẹ́ tí ó sì ní ìpẹ́ ni kí ẹ̀yin kí ó máa jẹ. Àti ohunkóhun tí kò bá ní lẹ́bẹ́ tí kò sì ní ìpẹ́, kí ẹ̀yin kí ó má ṣe jẹ, aláìmọ́ ni fún yín. Gbogbo ẹyẹ tí ó mọ́ ni kí ẹ̀yin kí ó máa jẹ. Ṣùgbọ́n wọ̀nyí ni àwọn tí ẹ̀yin kò gbọdọ̀ jẹ nínú wọn: idì àti àṣá, ìdì àti ìdì ẹja, àti glédè àti àṣà, àti gúnugún lí onírúurú rẹ̀, àti gbogbo ìwo lí onírúurú rẹ̀, àti ògòǹgò àti òwìwí àti ẹ̀lùlù àti àwòdì lí onírúurú rẹ̀, òwìwí kékeré àti òwìwí ńlá, àti ògùgù àti pélíkàn àti àkàlà àti ìgò àti akọ àti òǹdẹ̀ lí onírúurú rẹ̀, àti atọ́ka àti àdán, àti ohun gbogbo tí ń rákò tí ń fò. Ó jẹ́ aláìmọ́ fún yín, a kò gbọdọ̀ jẹ wọ́n. Ṣùgbọ́n gbogbo ẹyẹ tí ó mọ́ ni kí ẹ̀yin kí ó máa jẹ. Ẹ̀yin kò gbọdọ̀ jẹ ohunkóhun tí ó tìkára rẹ̀ kú. Ìwọ lè fi fún àlejò tí ń bẹ nínú bodè rẹ, kí òun kí ó jẹ, tàbí kí ìwọ kí ó tà á fún àjèjì, nítorí pé ènìyàn mímọ́ ni ìwọ fún Olúwa Ọlọ́run rẹ. Ìwọ kò gbọdọ̀ bọ ọmọ ewúrẹ́ nínú wàrà ìyá rẹ̀. Kí ìwọ kí ó dá ìdámẹ́wàá gbogbo ìbísí irúgbìn rẹ tí ń ti oko rẹ wálé ọdọọdún níwájú Olúwa Ọlọ́run rẹ ní ibi tí òun ó gbé yàn láti fi orúkọ rẹ sí. Ní kí ìwọ kí ó sì máa jẹ ìdámẹ́wàá ọkà rẹ àti ọtí wáìnì rẹ, àti ti òróró rẹ, àti àkọ́bí ọ̀wọ́ ẹran rẹ, àti ti agbo ẹran rẹ, kí ìwọ kí ó lè máa kọ́ àti ìbẹ̀rù Olúwa Ọlọ́run rẹ nígbà gbogbo. Bí ọ̀nà náà bá sì jìn jù fún ọ, tí ìwọ kì yóò fi lè rú lọ, tàbí bí ibi tí Olúwa Ọlọ́run rẹ yóò yàn láti fi orúkọ rẹ sí bá jìn jù fún ọ, nígbà tí Olúwa Ọlọ́run rẹ bá bùkún fún ọ, ǹjẹ́ kí ìwọ kí ó yí i sí owó, kí ìwọ kí ó sì di owó náà lé ọwọ́ rẹ, kí o sì lọ sí ibi náà tí Olúwa Ọlọ́run rẹ yóò yàn. Kí ìwọ kí ó sì ná owó náà sí ohunkóhun tí ọkàn rẹ bá fẹ́, sí akọ màálù tàbí àgùntàn, tàbí ọtí wáìnì tàbí ọtí líle kan, tàbí sí ohunkóhun tí ọkàn rẹ bá fẹ́. Kí ìwọ kí ó sì máa jẹ níbẹ̀ níwájú Olúwa Ọlọ́run rẹ, kí ìwọ kí ó sì máa yọ̀, ìwọ àti àwọn ará ilé rẹ. Àti ọmọ Léfì tí ń bẹ nínú ibodè rẹ, ìwọ kò gbọdọ̀ kọ̀ ọ́ sílẹ̀, nítorí tí kò ní ìpín tàbí ìní pẹ̀lú rẹ. Ní òpin ọdún 3 ni kí ìwọ kí ó mú gbogbo ìdámẹ́wàá ìbísí rẹ wá lé ọdún náà, kí ìwọ kí ó sì gbé e kalẹ̀ nínú ibodè rẹ. Àti ọmọ Léfì, nítorí tí kò ní ìpín tàbí ìní pẹ̀lú rẹ, àti àlejò àtàláìní baba àti opó tí ń bẹ nínú ibodè rẹ yóò wá, wọn ó sì jẹ wọ́n, wọn ó sì yó, kí Olúwa Ọlọ́run rẹ kí ó lè bùkún fún ọ nínú gbogbo iṣẹ́ ọwọ́ rẹ tí ìwọ ń ṣe.